rẹ ní àgbáyé. Ìbànújẹ́ kò gbọdọ̀ Ẹnikẹ́ni tí wọ́n bọ́ ní ìdílé bàbá ni, ìdílé ìyá ni, àgbègbè mi tó gbé. Ìdájọ́ tó dé bá bẹ́ẹ̀ àpáta ayérayé ẹ̀yà náwó ara rẹ̀, náwó agbára rẹ̀ bẹ́ẹ̀, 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 àní náwó agbára rẹ̀ bẹ́ẹ̀, lọ́wọ́ wà láàyè rẹ̀, lẹ́yìn aṣọ wípé alùpùpù bẹ ní ṣiṣẹ́ ẹlẹ́sìnkpé báyìí. Lọ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ wà láàyè rẹ̀. Yóò sọ̀rọ̀ ètò ní agbàdúrà. Gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ìwé Jeremiah 3. Jérémie 23. Ẹsẹ̀ 30. Verset 29. Ó ní pé ọ̀rọ̀ mi kò wá dàbí iná. Ni Olúwa wí. Àti bí olórin tí ń fún àpáta tútù. Wọ́n nítorí pé wà bíbá ní àṣálẹ̀ yìí. Ìṣòro kí ìṣòro. Èyí tó sọ wípé òun ti gbé ayé rẹ̀ já májẹ̀mú. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run jáde ní àṣálẹ̀. Afọ́ tútù bá lórúkọ Jésù. Àní afọ́ tútù bá ní orúkọ Jésù. Àní afọ́ tútù bá ní orúkọ Jésù. Ọmọ tí ẹlòmíràn mú. Ó sọ fún Ọlọ́run. Gbogbo agbára tó ní pé èmi ò ní wọnú ọdún tuntun pẹ̀lú ayọ̀. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ti jáde sínú ayọ̀. Gbogbo ọkọ̀ tó ní pé ẹni yóò ní jẹ́rìí sí ògo Olúwa. Olórí látòkè ọ̀run. Eya fọwọ́ tuntun báyìí. Kẹ̀dẹ́nu gbàgádò lọ́mọ ọ̀yà gbàyè sẹ̀. Fọwọ́ tuntun báyìí. Ọ̀yà gbàyè sẹ̀. Fọwọ́ tuntun báyìí. Ọ̀yà gbàyè sẹ̀. O gbọ́dọ̀ tún gbérí mọ́. Kọ ẹjọ́lẹ́sẹ̀ tà á. Àdúrà lórúkọ Jésù. Kó dání òtò Jésù gbàmẹ̀. Bàbá tó Jésù sí gbàmẹ̀. Àpáta ayérayé. Òkúlé. Ọlọ́run àwọn ọmọ. Márùn-ún mafọmafọ. Ẹyẹ jẹ́wọ́ wà. Márùn-ún àwọ̀ àfigbàtọ̀. Ẹyẹ jẹ́wọ́ wà. Ọ̀yà yìí gbẹ̀dẹ́gbẹ̀dẹ́ tó. Ẹnikẹ́ni. Mẹ́tẹ́pẹ́pẹ́. Gbẹ̀nìyàn kẹ́nìyàn. Mẹ́tẹ́pẹ́pẹ́. Gbogbo dímọ̀nì kí dímọ̀nì. Dímọ̀nì tẹ́tẹ́pẹ́. Ìdímọ̀ ní wọnú ayé rẹ̀. Ó ọmọ náà bí ọ́ igi gómẹ̀. Kò gbọ́dọ̀ bá wọnú ayé rẹ̀. Ó máa tó náà wọ́n mi bí ọkùnrin rẹ̀. Àpáta ayérayé. Máa ń sọ kankan tọ̀. Òtúrí Ọlọ́run àwọn ọmọ. Ó bá sí kàn lọ́tọ̀. Ó ní ọ̀hún lúlú báyìí. Ọ̀yà gbàyè sẹ̀. Wọ́n tún gbérí mọ́. Ọ̀yà gbàyè sẹ̀. Wọ́n tún gbérí mọ́. Àgbàlọ̀ tó gbàyè sẹ̀. Wọ́n tún gbérí mọ́. Àgbàlọ̀ tó gbàyè sẹ̀. Àgbàlọ̀ tó gbàyè sẹ̀. Wọ́n tún gbérí mọ́. Ìfọlọ́sẹ̀ta. Àpáta ayérayé. Ìfọlọ́sẹ̀ta dèkúrò láwọ̀dé. Jésù Kristi ní agbá àdúrà. Amen. Jésù Kristi ní agbá àdúrà. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa. Pé máa tó dáná mi. Àrí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Ǹdẹ́jọ́. Nínú ìwé Ẹ́sítérì. Dé pàṣẹ ṣe é sí ìwé mami. A rí wípé nígbà tí ẹni èèyàn burúkú yìí. Mi mọ̀ gbẹ̀tọ́ yẹn kẹ́ lọ. Tí a pè ní Amani. Bẹ́ẹ̀ni yọ̀dọ̀ Amani. Praise the Lord. Ẹ jókòó. Mi jíjà yìí mi pardon. A rí wípé Amani. Mi mọ̀dọ̀ Amani. Orí nǹkan ọ̀tọ̀ nínú ayé Mọ́dékáyà. Èmọ̀ dédé Kogbòdò dé bá sí Mọ́dékáì sí Bẹ́sẹ̀mẹ̀. Nítorí ìdí èyí. Ẹni ó tu. Ó ní wípé òun ó pa gbogbo àwọn ìran Júù. Ẹ̀dọ̀ èmi náà hù dé bá sí Júù sí Nwedolẹ̀. Àmì ògo wo la rí nínú ayé rẹ? Ń tún gígóde tẹ́ mi mọ́dọ̀ pẹ́sẹ́ tó mẹ́. Ìyí tí wọ́n ní wípé. Bọ̀ẹ́dọ̀.
O kò ní fi ògo yìí fi wọnú ọdún tuntun. Dọ́ọ̀mọ náà ṣe gígùn ọ́ bó ṣe bí ọ̀fọ̀ yẹn yọ̀mẹ̀. Àní irú ènìyàn bẹ́ẹ̀. Mẹ́mọ́ wọn tán. Yóò pokùnso lórúkọ Jésù. Mẹ́mọ́ wọn tán iná dọ̀sí kan mẹ́. Ìdájọ́ tó dé bá Ámánì. Dé pàṣẹ wẹ̀ dídá dé mọ̀ Ámánì. Gbogbo ẹnikẹ́ni. Mẹ́tẹ́ pépé. Nínú ilé tó ń gbé. Wéde mbẹ́ yánú nọ. Ìyí tí ò fẹ́ kó ní ayọ̀. Dé ma dikẹ́ ànádọ́ àyà jíjẹ. Ẹnikẹ́ni. Mẹ́tẹ́ pépé. Ní agbègbè ibi tí ò ń gbé. Lẹ́lẹ̀ dófìdí àná nọ. Ìyí tó sọ wípé. Dédọ̀. Òní débi ògo rẹ. Ọmọ náà jẹ àìgbàpagbe tó yí. Ìyí tó ní pé òní wọnú ọdún tuntun pẹ̀lú ayọ̀. Ọmọ náà bí ọ̀hún èèyàn mi pọ̀ gígogo. Ìyí tó ní pé òní wọnú ọdún tuntun pẹ̀lú ohun ògo. Dédọ̀ ọmọ náà bí ọ̀hún èèyàn mi pọ̀ tó gígogo. Ìdájọ́ tó dé bá Ámánì. Wẹ̀ dídá dé mọ̀ Ámánì. Kó dé bá wọn lójijì. Amen. Ní mò yé do àjíjí mẹ́. Àní kó dé bá wọn lójijì. Amen. Ní mò yé do àjíjí mẹ́. Àní kó dé bá wọn ní òjijì. Ní mò yé do àjíjí mẹ́ tó tó sí nǹkan mẹ́. Ọ̀rọ̀ náà sọ fún wa. Gẹ́gẹ́ bí ìwé Ẹ́kísódù fi sọ fún wa. Táyì dé ẹ̀zọ́ sí ìmọ̀ dáná mi bọ̀. Orí kẹrìnlá ẹsẹ̀ karùn-ún. Dé bá sí afọ wẹ́nẹ̀ ta àtọ́. Afọ àtọ́. Àtọ́. Nígbà tí wọ́n sọ fún ọba Íjíbítì pé. Wọ́ndé dọ̀ ní àhọ́lú Íjíbítì dọ̀. Àwọn ènìyàn náà ti sá lọ. Mẹ́lẹ́lẹ́ èkó orin mẹ́. Ó lọ mọ́ ọ̀tá rẹ lọ́wọ́. Amen. Àná yìí tó kẹtọ́jú sí àlọ́ mẹ́. Báyọ̀ rẹ sọ̀rọ̀ pé ó lọ mọ́ ọ̀tá rẹ lọ́wọ́. Amen. Dọ̀hún náà wọlé dọ̀. Ó lọ mọ́ ọ̀tá mi lọ́wọ́. Nkúndó kẹtẹ́jì. Mo lọ mọ́ ọ̀tá mi lọ́wọ́. Nkúndó kẹtẹ́jì. Bíbélì tẹ̀síwájú wípé. Níbùdó yìí jẹ́ dọ̀. Ọkàn Fáráò àti àwọn ìránṣẹ́ rẹ̀ sì yí padà sí àwọn ènìyàn. Ẹ̀dọ̀ dé pàṣẹ òun Fáráò tó gbọ́dọ̀ mẹ́dídé tó lẹ́gbọ́ pàǹtà mílíọ̀nù filẹ̀ bó tẹ̀lé yẹn jí. Wọ́n sì wípé. Dàmọ̀. Kí ni ohun tí àwa ṣe yìí? Nǹkan mi ká bá sí. Àwa ti jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kí ó lọ. Nídẹ̀ mi kó tó bá Ísírẹ́lì filẹ̀ kó yìí. A sì ti pàdánù ìsìrú wọn. Mi kó ra tètè bá sí ẹ̀sìláàmù nù bẹ́ẹ̀ ló bá sí náà mi. Wọ́n gbọ́ ọ̀rọ̀ Olúwa ní àṣà. Ṣèkú òhòdò wẹ̀ jáde. Gbogbo ẹnikẹ́ni wọ́n fún iṣẹ́ ẹrú. Mẹ́tẹ́pẹ́pẹ́ dé já ìsáwé ní kanmọ́nà. Èyí tó ní pé òní wọ ìyàn ògo rẹ. Ọ̀sọ̀ òwe amọ̀nà bíọ́ àìgbà kíkó tó jí. A ní gbogbo ìsìrú. Dé bá sí kanumọ̀. Kò ní bá wọnú ọdún. Èmọ̀nà bíọ́ wẹ̀ pọ̀ fún Wọ́n ọ̀dọ̀. bí èṣù fẹ́ bí èṣù kọ̀. Dé bá sí àwọn òfin gbẹ́ ẹnu. Ó ti jáde láti ẹnu Olúwa. Ètò tó sì òkúrò sínú rẹ̀. Pẹ́lẹ́wọ́ àwọn ọ̀tá rẹ̀. Àìpẹ́ kẹtọ́ tó lẹ̀. Gbogbo agbára tí ó sọ ọ́ sí májẹ̀mú ìsìrú. Kúrú dé pété zéèdó kanumọ̀nà. A ní ibi tí ó gbà kọjá. Fídíò àdìbò yìí. Ìyí tó sọ ọ́ sínú májẹ̀mú ìsìrú. Zéèdó alẹ́ nínú kanumọ̀tọ̀. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Kúrú dé tìdò kẹjọ Kristi tọ́lẹ̀. Àti nípa díẹ̀ kú tí a fi di olórí. Gbọ́dọ̀ dé bá sí gbàkún òhun tó dé ṣe sí o. Àti nípa ìnà tí a fi nà án. Gbọ́dọ̀ bá dé ṣe kúrò nínú. Májẹ̀mú náà ó bàjẹ́ lórúkọ. Májẹ̀mú náà ó bàjẹ́ báyìí. Alẹ́ nu mọ́ tó gbọ́dọ̀ Jésù sí nǹkan mẹ́. Àṣẹ tí ń bẹ nínú Jésù Kristi. Dé bá sí dọ́dọ́ jẹ́dẹ́ tìdò Kristi mẹ́. Nítorí gbogbo agbára ní ọ̀run àti ayé ní ìsàlẹ̀ ilẹ̀ ń bẹ níkàwọ́ rẹ̀. Dóró dé tìdò gbàmì fi kó lọ tó gbogbo àgbà kó etí ìdò àlọ́tọ̀ mẹ́. Gbogbo ọ̀rọ̀ tí a ti sọ sínú afẹ́fẹ́ lòdì sí ayé rẹ̀. Kó dé kó dọ́dọ́ tọ̀hún mi tó fan kó gbẹ́sẹ̀ tó yìí. Èyí tí a fi ṣe pàṣípàrọ̀ ògo rẹ̀. Bẹ́ẹ̀ ṣe tí ó dé bá sí kíkó tó yìí. Ní àṣálẹ̀ yìí. Dòwe jáde. Òpin dé bá ọba rẹ̀. Èyí ti bọ̀ ń tò tó ń sin nǹkan mẹ́. A ní òpin dé bá ọba rẹ̀ lórúkọ Jésù. Èyí ti bọ̀ ń tò tó ń sin nǹkan A ní mẹ́. òpin dé bá ọba lórúkọ Jésù. Èyí ti bọ̀ ń tò tó ń sin nǹkan mẹ́. Tá a bá rí ibikíbi. Ní mi mọ̀ fídé pé. Ibi tí a ti tà ọ́ sí. Fídé kò sáré dó. Tí a bá rí pàtàkì pẹpẹ. Ní mi mọ̀ azabadégé pé. Èyí tí a tà ọ́ sí. Sáré dó. Láti ìṣẹ́jú ìlọ. Bẹ́sì di. Àjíǹde àti ìyè. Dé bá sí kúkú. Nígbà fògbó. Nípa ìjẹ́ iyebíye tó ti ta sórí àgbẹ̀. Ló kẹjọ àkóyèmọ̀ọ́mọ́ ta tó ké sátìjí. Tó sì ní kó parí. Gbọ́dọ̀ bí fọ̀. Agbára ó yí ọ̀pàrà lórí ayé rẹ báyìí.
wọ́n eti àlọ́dún pé sátú omi ètò Jésù lọ. Ara padà pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Amen. Àní ara padà pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Amen. Ẹ̀fọ́ ẹlẹ́tọ̀ gbọ́dọ̀ kọjá fún ìdókòwò. Ara padà pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Amen. Àní bí o ṣe wọnú ọdún tuntun. Bí o ṣe wọnú ọdún tuntun. Bí àdókò ẹ̀rọ mi bí ọ̀rẹ́. Àní ìbànújẹ́ ẹ̀mí ìṣòro. Débà sí omi gbé kanmọ́nà. Àní ẹ̀mí ìṣòro. Gbígbọ́ kanmọ́nà tán. Kò gbọdọ̀ bá wọnú ọdún tuntun. Amen. Ẹ náà sọ pé kọ́pí ọ̀hún ẹ̀rọ mi. Kò ní bá wọnú ọdún tuntun. Ẹ máa náà sọ pé kọ́pí ọ̀hún ẹ̀rọ mi. Nítorí pé a ti kọ wípé. Lóye tó kánọ̀. Tí Olúwa ní ilé àtẹ̀kùn rẹ̀. The mount away àìgbà kódọ̀kódọ̀kó. Ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Gbẹ ọgbọ́dọ̀ gbẹ̀tọ́ de ẹnu gbẹgbó. Nítorí Ọlọ́run ló dá ọ̀run àti ayé. Tó máa wẹ tó àìgbà kódọ̀ gbẹgbó. Èyí tí ń bẹ nínú ọ̀run. Bó tí ìdò lọ́mẹ̀. Èyí tí ń bẹ nínú ayé yìí. Kódọ̀ de tí ìdò gbẹmí Àti sí. tí ń bẹ nínú ìsàlẹ̀ ilẹ̀. Kódọ̀ de tí ìdò àìgbà gúlẹ̀kó. Àní ní àṣálẹ̀ iṣẹ́. Owó ìjà ìdílá. Ó wọ ní ìsinmi rẹ̀. Amen. Bí ọgbọ́n jámẹ̀. Àní ó wọnú ayọ̀ rẹ̀. Amen. Bí ọ̀yà jíjẹmẹ̀. Ó wọ ní ìgbéga rẹ̀. Amen. Bí ọ̀gígógó mẹ̀. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ. Dé máa ń tí ìbọn gbígbọ́ tó tì. Gbogbo agbára kágbára tí ó fẹ́ lu ẹ̀mí àrékérekè. Wúwo dẹ́gbẹ́dẹ́ já ìsá gbígbọ́ yan kan gbígbọ́ hídíhídí. Èyí tí ó dípò òun ó ta ọ̀fà ṣiṣẹ́ sí ọ. Bó dà émi náà dàda máa yọ bá sínú ẹ̀. Kí ayọ̀ rẹ má bàa bá ẹ wọnú ọdún tuntun. Ó ní àyà jíjẹ tó ní máa bí ọ̀pọ̀ èèyàn mẹ́. Àní bí ó ṣe ti rò ó sí ọ báyìí. Bóòdò lílí dọ́wọ́ ìgbọ̀n. Kó dé bá wọn lójijì. Amen. Ní mo yé ìdùn àjíjí mẹ́. Àní èrò búburú tí a rò lórí rẹ bá. Ó bá sí lílí yẹn kan dé lídọ́wọ́. Ó dé bá ọ̀tá rẹ lójijì. Amen. Ejò dókítà tó yí tó tí ó sì ń Ó gbọ́ dé mẹ́. bá ọ̀tá rẹ bá lójijì. Amen. Ejò dókítà tó yí tó tí ó Ó sì dé ń gbọ́ bá mẹ́. ọ̀tá rẹ bá lójijì. Amen. Ejò dókítà tó yí tó tí ó sì ń gbọ́ mẹ́. Ó ní bẹ́ẹ̀ ó ṣẹpẹ́. Ìmọ̀ èmàndíọ́ Jésù Kristi Olúwa wa. tó Jésù sí. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí jókòó. Níbi kí èmi ní sí àyín. Mo dúpẹ́ fún orí ìlà. Ń dúpẹ́ ní jọmi ọ̀dáwó. Èyí tí wòlíì Olúwa fi fún mi ní àṣálẹ́ yìí. Dèyí dé bá sí wòlíì máa tó lámìdòwò jáde. Àti àwọn olùṣọ́ àgùntàn. Ó dó mẹ́dídé òkúlọ̀ tó gbó. Àti àwọn ìjọ Ọlọ́run. Ó dó agun máa tó gbó. Mo dẹ̀ kí gbogbo àwọn mọ́mì. Ń dógbó ní màmá lẹ̀ bí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn dádì sínú ilé. Ń dúpẹ́ náà màmá lẹ̀ pápá lẹ̀ bí. Mo gbàdúrà fún wa. Ń hó dáná dógbó gómi tó. Ilé ológo tí àwa nàgà sí yìí. Dèyí bá sí sẹ́wọ́ dèmí dò tó gbájẹ́ bọ́lá Àwọn èdè bá fi ṣèrè. Amen. Mina púọ́mẹ̀ bó du àlejò tí ó sì ń gọ́mẹ̀. So mo fẹ́ ní ẹ̀ṣọ́. Ìgbà sí ìgbà yìí. Agbára ń bẹ nínú rẹ̀ jẹ́ Jésù. Agbára ń bẹ nínú rẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú rẹ̀ jẹ́ Jésù. Agbára ń bẹ nínú rẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ìwòsàn bẹ, ìwòsàn bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwòsàn bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ìwòsàn bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwòsàn bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Òmìnira, òmìnira nínú ẹ̀jẹ̀ Jésù. Òmìnira
nínú ẹ̀jẹ̀ rẹ̀ òmìnira nínú ẹ̀jẹ̀ Jésù òmìnira nínú ẹ̀jẹ̀ rẹ̀. Àpáta ayérayé márùn mẹ́tọ̀ alpha àti omega. Alpha pẹ̀lú omega pé ìbẹ̀rẹ̀ àti òpin. Ìbẹ́ gbọ́dọ̀ fífọ́nù pé ọlọ́run àwọn ọmọ ogun. Márùn àwọn fún Israel lẹ́tọ̀. Ọlọ́run olùṣọ́ àgùntàn. Márùn dé basí lè gbọ́ pátá. A ti wá síwájú yìí. Èkó wà nù kọ́tò yìí. Ẹ ṣe ohun tí ẹ̀yin nìkan lè ṣe. Mi basí nù dé dẹ́rù kúrò sí basí. Jésù Kristi jẹ́wọ́ wà láàyè rẹ báyìí. Wàá dé wọ́n dé wọ́n jáde. Lọ́wọ́ agbára rẹ. Wàá dé àlọ́ gẹ́gẹ́ tó yìí. Gbogbo agbára kágbára. Wọ́n wọ́n dé pépé. Èyí tí ó ní wípé òun ò ní fi àwọn èèyàn rẹ sílẹ̀. Dédọ̀ èmi mọ̀nà jọ́ọ̀fù tó ilẹ̀ ẹ̀dúà. Olúwa láti òní yìí lọ. Òkúrò ebésìdì. Àwọn ọmọ rẹ kí a bẹ̀rẹ̀ sí ń jẹ gàba lórí wọn. Amen. Mímọ̀ fi tó ilẹ̀ mi ní dúdú jìdó kẹtọ́lẹ̀ jí. A ní láti ìṣẹ́jú yìí lọ. Ebésì ṣẹ́jú lọ ni. Ká bẹ̀rẹ̀ sí ń jẹ gàba lórí wọn. Amen. Mi ní dúdú kẹtọ́lẹ̀ jí. Adúgbò tó ló gbẹ ti ṣe. Mi dúpẹ́dọ̀ mi kò bá sí. Ẹnu ọwọ́ agbára yín. Mi dé àlọ́ gángan mi tán. Gbogbo agbára tó fẹ́ gbórí wọn lọ́wọ́ sókè. Wọ́n dé pẹ̀lú ìjà ẹ̀ṣẹ̀ tàbí òwe jáde. Ẹ fi ayé fi ṣàpótì ti sẹ̀. Mi ṣe dé bá sí kúrò mọ́ tó lẹ́ bó ṣe gbá àsìkò náà. Láti ìṣẹ́jú yìí lọ. Bẹ́ẹ̀ sì ṣẹ́jú ni. Tí agbára kágbára kan bá gbé orí sókè. Wọ́n dé pẹ̀lú iná ṣẹ́ta. Olúwa tẹ̀ wọ́n mọ́lẹ̀. Òkúrò mi ti ké ní lítà yìí. Olúwa tẹ̀ wọ́n mọ́lẹ̀ báyìí. Òkúrò mi zí iye dodo. Ní àyíká yìí ni Olúwa tẹ̀ wọ́n mọ́lẹ̀ báyìí. Lẹ́lẹ̀dẹ́ lọ mi zí iye dodo. Tàbá ní pẹpẹ kí pẹpẹ tó ti gbà bọ̀dẹ̀. Ní mi mọ̀ azabadé pèdè kó yí padù. Láti ìṣẹ́jú yìí lọ. Bẹ́ẹ̀ sì ṣẹ́jú lọ ni. Olúwa sọ wọ́n di eérú. Òkúrò mi zé iye bó ṣe ń zú àfínà. Ìwọ olùgbọ́ Olúwa. Wẹ́ bá ṣe òkúrò. Àti tó gbé mọ́lẹ̀ nínú òkùnkùn kò lè borí rẹ̀. Eko kọ́dọ̀ wèzíza emedo sìfúrúkàsì dúdójì tán. Ní gúúsù ní àríwá ní ìlà oòrùn ní ìwọ̀ oòrùn. Lẹ́lẹ̀ dọ́wọ̀ kẹrin lẹ́ bí. Gbogbo agbára kágbára. Wúwo dé pépé. Ìyí tó ní kó ń fẹ́ fi ara rẹ̀ hàn. Dédọ̀ mi yá ṣe ẹ̀dẹ̀ rẹ̀. Èyí tó ní pé adùn àti omi tó ń ṣàn yìí kò ní ṣàn. Dédọ̀ vivi gbọdọ̀ sìn nkankan dédọ̀ ìsìn lọ ẹ máa lè jẹ́ra mi. Láti àṣálẹ̀ yìí. Bẹ́ẹ̀ sì di òkú náà. Jẹ́ kí wọ́n di ìtàn. Amen. Díkẹ́ bọ́nẹ̀ ní wúzú tán. Ẹni tí ó wà ní ẹ̀yìn pẹpẹ náà ṣe Olúwa. Mẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ́gbẹ́dẹ́ tí ìdò azaba ọ̀gùnlẹ̀. Tí ó bá tún gbìyànjú rẹ̀. Ní ẹlẹ́tẹ́pọ̀. Tí ò bá ronú gbìwàdà. Ní ẹ máa ń tamẹ̀ bó jókòdùà. Tí ó bá ní kó fẹ́ ta ọfà ìrẹ̀wẹ̀sì sínú orí òkè yìí. Lọ́dọ̀ omi náà dàgá. Dé bá sí gbọ̀jọ̀gbọ̀jọ̀ tó sọ́ọ̀dì. A ní onítọ̀hún. Mẹ́mọ́ wọn tán. Pẹ̀lú pẹpẹ náà. Gbọ́dọ̀ azabatọ̀gbọ́. Kí ó di ohun ìgbàgbé. Amen. Ènìyàn ń tàn. Adúgbò torí pa ti ṣe. Ìdúgbòdò mi kò bá sí. Ẹgbà gbogbo ògo. Mi wá igi gọ́lẹ̀ bí. Jésù Kristi Olúwa wa. Kò Jésù sí mi kọ́ mẹ́rẹ̀. Gbogbo àmì gbẹ̀dí. Gbogbo àmì gbẹ̀dí tọ̀. Hallelujah. Amen. Àmín. Kò gbọ́dọ̀ bá mi wọnú ọdún tuntun. Máa jóná ọdún mi bí a kú ọ̀wọ́ mi. Ẹ já ṣí Bíbélì wa. Mi ní òbí bì mí náà. Nínú ìwé Éfésù. Dèébà sí Éfésù mi mọ́. Ìwé Éfésù orí kẹfà. Éfésù 6 chapitre 6. Ìwé Éfésù orí kẹfà. Éfésù chapitre 6. Ẹsẹ̀ Ephesians 6 verse 12. Verset 12. 6 verset 12. Ephésiens 6 verset 12. Ó kà báyìí. Ẹ kà lóde. Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjàkadì. Ẹ máa ń kájọ kàbí ńlá gbàtàtọ̀ mi dùn àfihàn háì. Ẹ sọ fún ẹni pé mi dán ní mẹ́tẹ̀ẹ́ dùn apá mi tọ́dọ̀.
ẹni tí ò ń bá jìjàkadì. mẹ́ẹ̀dẹ́ adura fúnko ha. kì í ṣe ẹ̀jẹ̀. ẹ máa ń kájọ. bẹ́ẹ̀ ni kò ń ṣe ẹni tó rí ẹran rabiti rẹ. kò ń ṣe ẹni tó ní ẹran rabiti rẹ. ẹ máa ń gbẹ̀tọ́ agbada ló ta ìdí wẹ́dọ̀. ó ní àwọn ibi gíga ayé yìí. ẹ dọ̀ fídè yàgà ló pẹ́mi filẹ̀. àwọn ìjòyè. bẹ́ẹ̀ bá sí àhọ́lù dúdú. àwọn ọlọ́lá. mẹ́gígónó lẹ̀. àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí. bẹ́ẹ̀ bá sí àṣepátọ́ zìfú gbẹ́talẹ̀. àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. gbogbo gbígbọ́ yìnyín kan lẹ́ẹ̀dọ̀ lọ́mẹ̀. gbogbo àwọn agbára náà wọ́n ní bá wọnú ọdẹ tó. amen. kúrò mú tó dá ìbáná sọ pé ẹgbẹ́ bí ọkùnrin rẹ. nítorí pé lẹ́yìn prógrámù yìí. tó prógrámù yìí lọ gúdo. ó bẹ̀rẹ̀ sí jẹ gàba lórí wọn. àmì Jésù ànádúdó kẹtọ́lẹ̀ bìjì pátápátá. ibi tí a kà yìí. fídé mi kà í lọ. láti lè múdi òtítọ́ májẹ̀mú tuntun ohun tí Ọlọ́run sọ fún wa. bóní mi ní mọ̀tẹ́mẹ́sẹ̀ dé bá sí alẹ́ nínú tìkún ètò dáì ezobọ̀ mi kà filẹ̀. gẹ́gẹ́ bí ẹsẹ̀ bíbélì fún àkórí program àṣálẹ̀ yìí. táìdì bíbù sí afọ déhẹ̀ kó táì lọ́dún tó dòwe. nínú Ẹ́sọ́dì orí 11. dé bá sí Exode chapitre 11. ẹsẹ̀ 13. verset 13. ó ní pé ó sì rán ìdáhùn yìí sí pé. Edọ̀ èégbóhùn lọ ní ìdọ̀. no. Exodus orí 14. 14. ẹsẹ̀ 13. Exode 14 14 verset 13. nígbà náà ni Mósè sọ fún wọn. wẹ́ẹ́nu ẹ Mósè dáná yé dọ̀. pé ẹ má bẹ̀rù. mi máa dìbò. ẹ dúró ṣinṣin. mi lọ́tẹ̀ ìjọ́jí. kí ẹ sì rí ìdáǹdè tí Olúwa yóò fi fún yín. bóní mi náà mọ̀ ká tuntun abúlé mabọ́mabọ́ náà bá sí mi. lónìí. egbe. ẹ rí ìdáǹdè tí Olúwa yóò fi fún yín. náà mọ̀ ká tuntun dé mabọ́mabọ́ náà bá sí mi. a ní ẹ ó rí ìdáǹdè tí Ọlọ́run yóò fi fún yín. ǹdà mi náà mọ̀ ká tuntun dé mabọ́mabọ́ náà bá sí mi. lẹ́yìn prógrámù yìí. prógámù ìlọgúdò. a ní ẹ ó rí ìdáǹdè ní orúkọ Jésù. mi náà mọ̀ ká tuntun tó Jésù sí nǹkan mẹ́. nítorí ìdí èyí ni Apostle Paul ń fi yé wa. lọ́n tu ẹ̀ dé bá sí apostol dọ́nà mi rọ̀. tàbá sọ̀rọ̀ nípa Íjíbítì. ní mi ìdòkódọ̀dọ̀ Egypt sí àlè. à ń sọ nípa ayé. mi ìdòkódọ̀dọ̀ gbẹ àìhó. à ń sọ̀rọ̀ nípa àwọn ènìyàn búburú. mi ìdòkódọ̀dọ̀ gbẹ̀tọ́ yan kalẹ̀. à ń sọ̀rọ̀ nípa àwọn ènìyàn tí wọ́n bínú ìwàláàyè rẹ. mi ìdòkódọ̀dọ̀ gbẹ̀tọ́ de kòmè tó gbẹ́dọ̀ gbẹ nínú tó lẹ̀. àwọn tí wọ́n wò wípé ò gbọdọ̀ tí ẹ̀ wọ bàtà sẹ́sẹ̀. mẹ́gbẹ́ tọ́dọ̀ wẹ ẹ máa jẹ kábọ̀ àtẹnádọ́ àfọ̀padọ́ àfọ̀mẹ̀. àwọn tí wọ́n wò wípé aṣọ tí o tiẹ̀ ń wọ̀ lọ́rùn gan wọn fẹ́ kí o wọ̀ ọ́. mẹ́gbẹ́ máa tẹ jọ́dọ̀ awùdé dọ́ àdókọ̀ àmàjọ́nádọ́. àwọn tí wọ́n wò wípé kí o wà ní ìhòòhò níṣẹ́. mẹ́gbẹ́ dòkú tọ́dọ̀ wọ ní tìǹdò mẹ́lẹ̀. àwọn yìí là ń sọ pé wọn ò ní bá owó ní òde tuntun. mẹ́mọ́ ìdílé mi ìdò ìmọ̀nà ọ̀hún bí ọ̀hún wọ́n ti bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ lọ́wọ́ láàyè. ní máa ti bọ̀ wípé tó tìǹbù gbé. iwájú ẹni tí ẹ dúró sí ní àṣà. mẹ́gbẹ́ sínú kọ́ mi ní oṣù tó yẹ jáde. nípa owó ọdún tó. mẹ́mọ́ ìdílé mi náà sọ fún ẹ̀kọ́ bí ọ̀hún ìyàmẹ̀. nítorí ẹni Jésù Kristi Olúwa wa. ẹni tu ẹ̀jẹ̀ Kristi rẹ̀ gẹ́tọ̀ mi jọ. ó fìdí ẹ̀ múlẹ̀ fún wa dáadáa. ese wa ló tẹ̀lé mi gàjí. ó sọ fún wa. e tẹ̀lé mi dọ̀. nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 9. ṣé pàṣẹ chapitre 10 verset 10. ó sọ wípé. e tẹ̀lé mi dọ̀. olè kì í wá bí kò ṣe láti jalè. ẹ̀ka àjọ tó máa lọ wá dọ̀ ní mayena jàjò. tí olè ò bá rí nǹkan kan nínú ilé rẹ kò ní wá. ní àjò tó máa mọ̀ ń dé pépé dòwe ló tó bẹ̀ ẹ̀ máa ná wá. so olè tí a sọ̀rọ̀ nípa ìyòwú ní Sátánì. àjò tó dé lọ́dọ̀ mi lọ ẹ̀yà rẹ̀ bá sí lẹ́gbà. so ohun tí Sátánì fẹ́ fún wọn ni wípé. ló dé bá sátọ̀dé ọwọ́ yìí tẹ́. láti rí pé kò wà ní ìṣèlú. bó ní ànátìdò kánmọ́nà rẹ̀.
láti kó wà nínú ẹ̀ṣẹ̀. bó ní àdàtì ìdò yìnyín dómẹ̀. kí ó bá lè mú ọ láti jẹ́ ìránṣẹ́ ti rẹ̀. bó ní dèwé bó ní àná yín mẹ́dídétọ̀. nítorí ẹ̀ ni a fi ń sọ fún wa ní àṣálẹ́ èyí ó fún wa ní ìdòyìn dán náà ìdòyìn ìjà ìdí. nígbà tí o bá ní òye ọ̀rọ̀ Ọlọ́run. wọnúdé ànàdọ́nù ìlú èdò máa ń hojí. tí wọ́n sì mọ iṣẹ́ tí èṣù ń ṣe. bọ̀wọ́ iná àzọ́dé àlẹ́gbàdo bá sí àwínọ́gbó. ó ní pé olè kì í wá o. èdò àjòtọ́ máa ń wá. bí kò ṣe láti jalè. ní máa ní wá fìrún. láti pa. bó ní ìwù. àti láti parun. bó ní sẹ́nu bí sọ ìfìbọnu. sọ ẹni pé àkọ́kọ́ ńgbà tó bá dín nǹkan tó fẹ́ tán. wọnúdé èfìnúdé já ìfìfẹ́. kò dúró síbẹ̀ o. e máa lo tẹ̀lé fún ẹ. a tún pa onítọ̀hún. e náà lè wù mẹ́mọ́ ọ̀tọ̀. a tún ba gbogbo ohun tí ó jẹ́. àwọn àgbẹ̀ tó lọ e náà èdè gbé. ẹ̀mọ́ tó tún sí. mi yóò nù dé tìmẹ̀ dùn à. ìyẹn ni wípé òun àti ìran rẹ̀ á di ohun gbàgbé. e yẹ gbọ́dọ̀ òun èdè tó kó ènàwùzú nù histoire. gbogbo ẹnikẹ́ni tó fẹ́ jẹ́ kí o di ohun ìtàn nínú ẹbí rẹ. mẹsẹ pẹpẹdẹ ya ìbásídọ̀wé ní wúzú bẹ̀tọ̀ tàtó ló wù gbogbo fani tó tó. ẹnikẹ́ni gbọ́ òun ó ba ayé rẹ jẹ́. mẹsẹ pẹpẹdẹ tọ èmi náà hẹ̀ gbẹ́sà tó gbé. gbogbo ẹnikẹ́ni tó ní gbé èso tí Ọlọ́run fi fún ó ń bínú rẹ̀. mẹsẹ pẹpẹdẹ tọ nínàdé dọ́nàdé máa ń náwó èdè kò mẹ gbé ní mi lẹ. ní àṣálẹ̀ yìí sẹ́. wò já ìdí tòjó sí nǹkan mẹ. àní nípa wọnú ọdún. amen emmanuel zọkún ẹ pé bí ọkùnrin yọyọ mẹ. nítorí díẹ̀ yìí ni apostle Paul tún sọ fún wa. èmi tún wá paul lòdìdọ́ náà mi. nínú ìwé Éfésù tí a kà tẹ́lẹ̀. bẹ́ẹ̀ bá sí efesẹ́ sí wèé má dé mi hawaii. ìyí orí kẹfà tí a kà náà. bẹ́ẹ̀ bá sí ta àìsàn dé mi ha. tí a rí ẹsẹ̀ 12 náà. bẹ́ẹ̀ mi mọ afọ́tọ́dọ́ bùnzọ̀ wéwè. òun ló fi sọ fún wa nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara bọ́ ni ẹ máa rí àgbàzà kàbí kájọ nídùú àbúrò. ṣùgbọ́n àwọn ìjòyè. ṣìgbà àhọ́lù. àwọn ọlọ́lá. gígbónólẹ̀ àtẹ̀pàtọ́lẹ̀. àwọn aláṣẹ bí òkùnkùn ayé yìí. àtẹ̀pàtọ́ sí fúntalẹ̀. àti àwọn ẹ̀mí búburú ní ojú tó ọ̀run. gbígbóná kẹ́dọ̀ lọ́wọ́ sẹ́wọ́n lẹ̀. wọ́n àṣà àmbẹ̀. bẹ́ẹ̀ bá sí sẹ́kẹ̀ ló fún ẹ. Thank you, Lord God of hosts. abasi òkúrò. gbogbo ọ̀rọ̀ tí a sọ sínú òfurufú. kódépépédé kò gbọdọ̀ zò fún. ìyí tí ò jẹ́ kí o lè délẹ̀ ìlérí rẹ̀. bẹ́ẹ̀ máa bí kébé ní àná jà ìgbà pàgbé tó jí. agbára tí ń bẹ ní ẹ̀jẹ̀ Jésù bàjẹ́ báyìí. amen. wọ́n dé tí ìbò kẹjọ kristu tọmọ gbé. báwo lẹ ṣe lè mọ̀ pé ó ní àwọn ẹ̀mí búburú kan tó wà lókè ọ̀run. naomi náà wà gbogbo yín ẹ̀dọ̀ ké gbígbọ́ yín akadélẹ̀ tí ìbò sí fún mẹ́. èdè bá sí agamẹ̀. a ní àwọn agbára yìí wọn gbọ́dọ̀ ṣé kí ni wọn gbọ́dọ̀ bá wọnú ọdún tí tuntun. wọ́n mú tó lẹ́ẹ̀ máa jóná sopọ̀ ẹ̀kọ́ bí ọ̀hún ìyọ́mẹ́lá. nítorí ìdí ẹ̀ ni ẹnu tu. a rí ìwé Dáníẹ́lì. mìíràn mọ̀ daniel sí wèé mọ́. ìwé Dáníẹ́lì bẹ́ẹ̀ bá sí daniel sí wèé mọ́. orí 10 táwọn kí a kà á. mìíràn hàn. Daniel chapter 10. bẹ́ẹ̀ bá sí daniel tisa. a ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. mi mọ̀ndé nùdé jọ. a ní pé Bíbélì sọ fún wa. níbo dáná mi nà. àti ọjọ́ tí Dáníẹ́lì gbàwẹ̀ tí ó ń gbàdúrà. sí gbẹgbẹ daniel dánú gbọdọ̀ dẹ̀wọ̀ ẹ̀. ọjọ́ yẹn ni Olúwa ti rán ìdáhùn sí ìbéèrè. onígbẹ̀wẹ̀ máa kó gbọdọ̀ fótó mẹ́. ṣùgbọ́n àwọn agbára ẹ̀mí pàṣẹ́lì tó wà ní agbègbè ibi tó ti ń gbàdúrà. yóò bá sí wúwo dé tìǹdò lẹ́lẹ̀ ló fi dé èdò dẹ̀wọ̀ ìdílé. ẹnjẹ Gabriel tí Ọlọ́run rán. bẹ́ẹ̀ bá sí wẹ́sàgùn dé máa ń zọ ọjọ́ àzọ. àkọ́kọ́ tí ó ti bèrè ní Ọlọ́run ti rán ìdáhùn náà. àzọ títọ́ dé kó bí ọ jìkọ́ ẹ̀wọ̀n kò náà. ó di wípé Daniel tẹ̀síwájú. daniel lè mú kọ yí ẹ. ó mọ̀ wípé àwọn tó ń bá ìtàkadì kò ń ṣe ẹrin àbí ó tún ẹ̀sìn. mọ dọ́kẹ́ mẹ́tẹ́ ó kọ́ amúgbá mi dé. ó tẹ̀síwájú nínú àdúrà náà. gbẹ̀tọ́ wúrọ́ ló lẹ́wẹ̀. a ní Olúwa òkúrò gbogbo agbára kágbára. fún wọn délé pé. kì í tó ní jẹ́ kí n rí ohun tí ń bọ̀ ní ọjọ́ èyí iwájú. máa di ké máa mọ̀ lóde jáwé tó ohun tí ń bọ̀ ní ọjọ́ ọ̀la. lóde tó jáwé tó sọ́gúdò. Olúwa sọ́wọ́ di aláìlágbára. òkúrò sẹ́yẹ bó ṣe ń sún mẹ́ma tó kàn. nígbà tó di ogún ọjọ́ lẹ́kan. wọ́ndé pé àfẹ́kọ̀ọ́ ládùúgbò. Ọlọ́run wò wípé
Àkúrò àǹtẹ́lẹ̀. Àti ojú àkọ́kọ́ ni. Sí àzà tí tọ́wọ́ ń kó sókòtò. Ìdílé dà mí láàmú. Nípa àdúrà sáná mi. Ọlọ́run sì rán Michael sí. Báwo sẹ́ Michael sẹ́dọ̀? Gbogbo àwọn agbára ẹ̀mí pàṣẹ́lì. Wúwo de basi pàṣẹ àtọ́lẹ̀. Àwọn tó dí áńgẹ́lì Gabriel lọ́wọ́. Dé di egbò. Wọ́n dé bí ọ̀rọ̀ ẹnu ẹ máa ń dènà. Ó béèrè fún ìran ohun tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ kan. Egbò bìbí ọ̀jìwọ́ ẹ̀rù dènà jọ̀dọ̀ sọ. Ìgbà kó ṣe ojú ẹ̀mí rẹ̀ lórúkọ Jésù. Àkúrò ní ìwò mi kó gbígbọ́ tó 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 sí nǹkan mi. Gbogbo ìtẹ̀ wà ń bíbà yìí tí ẹ máa ń láti ẹ máa ń gbàgbé. Bọ̀mí ní kúndùn àbọ̀ náà. Láti àṣálẹ̀ yìí. Bẹ́ẹ̀ sí ìfẹ́ lọ́mọdé. Gbogbo agbára tí ó wà lẹ́yìn ìdí Wúwo déédéé tí ìdò pẹ́sẹ́ mi tọ́lẹ̀. ìyí tí ò jẹ́ kó rántí. Èyí máa lọ díkẹ́ mi ní fírí. Tí ẹ̀mí ẹ̀ bá tún gbìyànjú sí. Ní gbígbọ́ lẹ́tẹ́kọ́. Yóò dòkú lójijì. Amen. Ilé jìnnà ọdún àjíjí mẹ́. Tí ó bá jẹ́ dímọ́nì ni. Ní sátán rẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn dímọ́nì. Nùúdé jọdọ̀ dímọ̀ rẹ̀ ìgbòmọ̀gbò. Èyí tó jáde ní ara gádàrà wẹ̀rẹ̀ gádàrà. Ètò sí gádàrà sí wèrè ìtanà gádàrà tó gbòdégbò. Wọ́n ṣèpè ń tọ́. Gbèsè ètè ìjìjọ́nù gbòdégbò ọ. Tábàárí gbogbo dímọ́nì tó yọká. Ní mi mọ̀ dúpẹ́ ní pépépé dòdò elẹ́lẹ̀ lówe. Ìtọ́ni wípé onígbò wọn dúró tì ọ́. Bọ̀ èmi náà nọ epo epo. Láti wọ ọdún tuntun. Bó ní èmi náà bí ọ̀hún ìrọ̀ mi ráwé. Wọ́n tún òkú bá kọjá. Amen. Àní wọ́n tún òkú bá ní orúkọ jẹ́. Amen. Àní wọ́n tún òkú bá ní orúkọ jẹ́. Amen. Àní wọ́n tún òkú bá ní orúkọ jẹ́. Amen. Kò gbọ́dọ̀ bá mi wọnú ọdún tuntun. Ẹ máa jọ náà sọ pé yẹn pé bí ọkùnrin yẹn wọ́n mi. Ariwo tí Ọlọ́run sọ fún wa ní àṣálẹ́ yìí. Nùdé máa dáná mi dòwò jáde mi sọ sí. Òun ní pé. Èrè tẹ̀. A gbọ́dọ̀ wà nínú ẹ̀mí. Mi Jonathan dò bí gbọ́ mẹ́. A gbọ́dọ̀ wà lójú fò. Jonathan dò ń zẹ̀. Àwọn èèyàn máa bọ̀ àìyá alágbájá bàbá alágbájá. Bẹ́ẹ̀ ló hòròsùmọ́ ọmọ rẹ̀. Ǹjẹ́ ẹ̀gbọ́n kan báyìí? Mama papa mi máa ṣe lé à. Ẹ̀gbọ́n kan tí lágbájá. Mi máa ṣe nùdé mẹ́lẹ́lẹ́ wa. Ẹ̀gbọ́n kan tí tàmẹ̀dó sọ. Mi máa ṣe nùdé dọ̀ à. Wọ́n wá gbogbo ọ̀nà láti rí wípé. Èébù àlílẹ̀ bí ibà ẹ̀bọ́nà mọ̀dọ̀. Wípé ayọ̀ tí o kó dání yìí. Yọ̀dé bá sí àyà jíjẹ̀dé abẹ́yà lọ. Gbogbo àdúrà tí o gbà yìí. Yọ̀dé dé àkọlẹ̀. Wọ́n ń wá olùmọ̀kọ́rẹ́ kó má bàa bá ọwọ́ náà ọdún tuntun. Èébù pípa ẹ̀dọ̀ pé àlètò ni máa kóró ibi ọkùn yọ̀yọ́ mi. Gbogbo èèyàn bẹ́ẹ̀ tó gbìyànjú. Mẹ́mọ́ wọn tó lẹ́ẹ̀dẹ́ èdò ti tẹ́kùn. Olúwa yóò sọ wọ́n sí òru. Àmì Jésù òkúrò náà dèrè ìjọ̀mọ́ yẹn. Àmì ìyẹn ó kéré. Àti Olúwa yóò sọ wọ́n sí òru sẹ́. Amen. Bọ́bá di ọ̀la ẹ̀jẹ̀ láfúkẹ́ tó wà lọ ẹ̀wọ́. Praise the Lord. Hallelujah. Ó ti dára fún wa lórúkọ. Èèyàn náà mi tó Jésù sí nǹkan mẹ́. Kò gbọ́dọ̀ bá mi wọnú ọdún tó. Èèyàn náà sọ pé epo bí ọ̀hún ẹ̀yọ́ mẹ́. A rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí afọ́jú Bátímíù. Mímọ̀ nùdé jọdó nùkútí náà Bátílémìtò. Nínú ìwé Máàkì orí 10 ẹsẹ̀ 146. Bó bá sí Máàkà 10 chapitre 10 verset 46. Yeah, to 52. 52. Àti ohun tó ṣẹlẹ̀. Mímọ̀ nùdé jọ. Ìpele tí Bátímíù afọ́jú wà kò tẹ́ ẹ lọ́rùn. Kémédé Bátílémìù nùkútí náà etí wọn ẹ máa jó ẹ kóbétó inú wa. Inú rẹ̀ ò dùn sí. Kóbétó máa rùn. Àgbẹ̀ tó ń ṣe inú rẹ̀ ò dùn sí. Lùpíọ̀ dé lódòdó píọ̀ kóbétó irun dóyà. Ó ń ronú nígbà gbogbo Olúwa ń gbà ó ló máa kó mi yọ ní ọdẹ. Àkúrò wẹ̀tẹ́nu náà go sí nùbí píọ̀ mẹ́. Bíbélì sọ fún wa wípé. Bíbù dáná mi dọ̀. Wọ́n jẹ́ Jẹ́ríkò. Déédé èyí jẹ́ Jẹ́ríkò. Bí Jésì àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Wòlé Jésù gbọdọ̀. Ok, Jésù gbọdọ̀ fi tọ́lá ẹ̀gbọ́ àwọn tọ́lá ẹ̀gbọ́. Àwọn ọ̀pọ̀ ènìyàn ti fẹ́ kúrò ní ìlú Jẹ́ríkò. Bẹ́ẹ̀ tó ṣoṣo kọjá ìgò sí Jẹ́ríkò mẹ́.
ọkùnrin afọ́jú kan. de pasi nukutu tó lóore de. ọmọ Títún. de pasi tibu sibi. èyí tó jókòó lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tó ń ṣagbe. de ejijẹ do alikobodo nubiẹ. nígbà tí Bátímù gbọ́ pé Jésù ti Násárẹ́tì wà nítòsí. wẹ́nu de Bátímù sọ̀rọ̀ pé Jésù Kristi rẹ̀ wá. ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn ara pé. ẹ̀jẹ̀ kó súnjì dò. àsopọ̀. Jésù ọmọ Dáfídì. Jésù Dáfídì rí. ṣàánú fún mi. wà lẹ́bí ọ̀nà mi. àwọn tó wà níbẹ̀ kígbe mọ́ pé. ẹ̀dẹ̀ èdè fún ilé ìṣòwò tó ta ní. báwo rẹ mọ́. nàbà. gbogbo agbára tí ó jẹ́ aláyọ̀ létí ayọ̀ tí ọ́. wọ́n dé péde ìṣẹ́dọ̀gòtò ìdólóṣòpó ẹ̀kọ́. èyí tó ní pé ìgbà tó bá dé ìkórìtà àṣeyọrí rẹ. gbogbo àwọn ǹdẹ́ náà jẹ̀ táwa tara gbé tó tó. láti rí àánú gbà. bó ní àná mọ̀lẹ́bíánú yìí. tí ó nígbà wọ́n di ọ lọ́wọ́. dọ̀ ẹ́mi náà gbó àlénáwó. ọ̀run sọ́wọ́ di orúkọ jẹ́. ó bá sí mbàbọ̀ ọmọ sí iye bó ṣe zùn àfínà. láti àṣálẹ́ yìí ló bẹ̀rẹ̀ sí jẹ gàba lórí. amen bẹ́ẹ̀ sì dúró ìdúró èjì. níbi tí màá sọ̀rọ̀ tí màá ti dẹnu dúró sí. fídíò náà fowó egbè tó dúró ní. ìwé Genesis. dèébà sí Genesis wò ma. orí kìíní. dèébà sí tatítán. ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. verset 28. Ọlọ́run sì súre fún wọn. dèébà sí màbọ̀bọ̀ ẹ̀dọ́nà yìí. ó sì wí fún wọn pé. ẹ̀dọ́nà yìí nọ. ẹ máa bí sí i. mi dòjijì. kí ẹ sì máa pọ̀ sí i. bọ̀ mi lò pọ̀ sùpọ̀ ẹ̀. kí ẹ sì gbilẹ̀. ó ní mi ní àìgbà. kí ẹ sì ṣèkápá ayé. ó ní mi ní nà àìrójì. kí ẹ sì sun èso. ó ní mi náà ná sísẹ́. kí ẹ sì ṣe àkóso àwọn ẹja inú òkun. bọ̀ mi náà dùgbàdòdè pasi wòjìdèdò kùjìlẹ̀. ẹyẹ ojú ọ̀run. dé pasi hẹ́dèdò àgàlẹ̀. àti gbogbo ẹ̀dá alààyè tó wà ní orílẹ̀ yìí. gbogbo gbígbọ́dé tìdò àìgbàjìlẹ̀ bì. agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. wúlòdé tìdò kẹjọ Kristi tọ́mẹ̀. láti àṣálẹ̀ yìí. ẹ sì wé jáde. ó bẹ̀rẹ̀ sí jẹ gàba lórúkọ Jésù. amen. ó bẹ̀rẹ̀ sí sun èso lórúkọ Jésù. amen. àìsàn tó dópin láṣálẹ̀. amen. àìṣèkáwọ́ àní ó dópin ní àṣálẹ̀. amen. àìlè jẹ gàba àní ó dópin ní àṣálẹ̀. amen. wọn ò ní bá owó ní ọdún. amen. adúgbò pẹ̀lúpẹ̀ ti ṣe ojú gbọ́dọ̀ bí màá sí ilé ogbó ní forúkọ ilé ìwé. ìgbé náà ń kọ́ mi tó dùn lọ́nà. tó bá wà bí báyìí. ní àti ìdọ̀tí. ó fẹ́ jọ̀wọ́ ayé rẹ fún Kristi. ajá ìfẹ́ gbẹ̀sán tó ní Kristi. nítorí pé nítorí lóòótọ́ tí ènìyàn bá wà nínú Kristi. nígbẹ̀tọ́ máa ti dò Kristi náà. kò lè di ẹ̀dá tuntun. èsì ń rú sẹ́ dáyọ̀ wá. so tó bá wà bí báyìí ní àṣálẹ́ yìí. ní àti ìdòfídòwò jáde. ọmọ ọgbọ́n tí ń jọ̀wọ́ ayé rẹ fún. fa yín ẹ̀dọ́ ké mọ ọ́sẹ̀ gbẹ̀sẹ̀ mi tó ní Kristi. nítorí pé ó sọ wípé. dó ìdáná mi dọ̀. ó ní pé nígbà tí o bá jọ̀wọ́ ara rẹ. ẹ̀dọ̀ wo ni àjọ wẹ̀ dédé. ohun àtijọ́ ti kọjá lọ. dọ́ọ̀ nùhó kò jó wáyé. ìyẹn ní pé Èlò nígbà ẹ̀ṣẹ̀. tó fi ayé rẹ fún. wòǹdé àjọ wẹ̀ dédé ní Kristi. bí ó ṣe lè di titun nìyẹn. wòǹdé ànáwùsù yọ̀rọ̀ ni. nítorí pé ohun àtijọ́ dó nùhó. yóò dópin ayé rẹ. ó tó náà ìdúró dègbò láti ọ̀dọ̀ ìwé bẹ́ẹ̀. tó bá lẹ́kọ̀ọ́ ohun tí kò bẹ̀rẹ̀ ní ayé ní láṣálẹ́ yìí. àbádọ̀ nùhówó ní wúzú ẹ jẹ́ kí a wòǹdó. kojú wa. mi ti kémi ní mi olùkú mi dọ̀. tó bá wà mí báyìí tó fẹ́ jọ̀wọ́ ayé ní rẹ fún àti Kristi. ìdòfíbọ̀ àjàyíṣẹ́ gbẹ̀sán tó ní Kristi. ẹ lè dìde dúró. ahọ́n ànáfó títò wẹ́mẹ̀dẹ́ àjàyíṣẹ́ gbẹ̀sán tó jẹ́ ní ó Kristi. sọ fún Ọlọ́run láṣálẹ́ yìí. àádáná òkúrò Olúwa òkúrò mo jọ̀wọ́ ayé mi fún ọ. ǹzẹ́ gbẹ̀sán tètè náà wẹ̀. Olúwa wẹ́wẹ́ gbọ́ àṣedédé mi nù. òkúrò dé bá sí máa sọ pé kílẹ̀ ẹ̀sẹ̀ kájọ tó bọ́sẹ̀ lẹ́yìn náà. jẹ́ alpha àti omega nù ayé mi. ìwúzú dé bá sí alfa àkódó omega àkódó gbẹ̀sán tèmi. wá jẹ gàba nínú ayé mi. wàá dùn àhọ́ndò gbẹ̀sán tèmi. jẹ́ fìtílà ayé mi. àwùzú wòzíza gbẹ̀sán tètò. ètò ẹ̀ṣẹ̀ kò má tún ní agbára. ó àwọn fítò ní máa tó ń wọ́n gbẹ̀sán tèmi. o dúpẹ́ torí pé o ti ṣe. ndúpẹ̀dọ̀ àpàtì. Jésù Kristi ni a gbàdúrà. tó Jésù sí nǹkan àbí ìhòòdà dẹ̀. nítorí pé o ti fi ayé rẹ fún Kristi. tó àgọ́sẹ̀ gbẹ̀sán tó ní Kristi tó. òun yọ̀ nítorí ẹ̀ láṣálẹ́ ó yìí. bá sí sáwọ́ tó mẹ èyí jàwádò gbẹ̀sán tó lọ. ìbànú ọjọ́ pípẹ́ kò tún ní bá wọnú ọdún tí ó bá sí homo gbé àzádìdẹ sọ́nà òde òbí ọkùnrin rẹ̀. láti ìṣẹ́jú yìí lọ máa bẹ̀rẹ̀ sí yọ̀. dògbà ebe sí jẹ́jú lọ bí ọ̀wà jíjẹ rẹ̀.
Jésù sì gba gbogbo ògo. Jésù kan náà kí gbogbo bí. Sọ fún Ọlọ́run níbi tó Wọ́n náà máa ń rò fídíò àti ìròyìn jáde. láti ìṣẹ́jú. Wọ́n sì ṣẹ́jú lọ. Adé rẹ. Bẹ́ẹ̀ bá sí jẹ̀pàkúndé. Ọ̀tá kó má lè gbà náà ni mọ́. Òkúrò máa di kéèké tó ní ìdásíṣe. Àdúrà ló. Ọ̀ya hold it to Jésù sí nǹkan mẹ́. Bẹ́ẹ̀ Ọlọ́run sọ̀rọ̀. Hold it Sọ̀rọ̀. hold it to Jésù sí nǹkan mẹ́. Bẹ́ẹ̀ Ọlọ́run sọ̀rọ̀. Hold it. Hold it to Jésù. Hold it. Hold it. Jésù sí nǹkan mẹ́. Ẹ jẹ́ máa bẹ̀rù lọ́dún. Mi di kémi ní wà nùkọ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Mi dúpẹ́ náà máa wò. fún ìránṣẹ́ rẹ̀ tó lò fún ọ ní Ní ìṣẹ̀lẹ̀ yìí. ìdíje tán dé Zánà mi dòwò jáde. Orúkọ wọn ní Dé tán nǹkan ètò wáyé. area pastor. Dé bá sí area. Area pastor. Dé bá sí area pastor. Báwo sí Patrick Talon. Dé mi yọ̀dọ̀ Patrice pastor. Patrice olùfọ́gùn. Hallelujah. Amen. So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ayé yìí. Mi dúpẹ́ náà máa wò dò pẹ́sẹ́ ìtọ́nà. Lórúkọ Jésù. Tó Jésù sí nǹkan mẹ́. Àbúrò yóò ní gbèsà. Dé bá sí àmì ìsàmì tọmọ náà Báwo ni fún. wọ́n yín ti sàn? Mi máa ná dín mi. Agbára fún agbára. Wọ́n wó níjẹ̀ owó tó Owó wọ́n. kú òróró. Àmì sísá gbọ́dọ̀ àmì sísá Ilé náà. agbára Olúwa gbé wọn yìí. Amen. Ogun ayé yìí ò ní borí yín. Àmì Jésù. Ogun ayé yìí ò ní borí yín. Àmì Jésù. Agbára láti inú ìjọba Ní òkùnkùn orúkọ Jésù. tó ń bá ìpè yín rìnrìn àjò. Ní orúkọ Jésù. Iná ìpínyà pín yín níyàwó. Amen. Ọ̀rọ̀ yín dayọ̀. Amen. Jésù Olúwa wa. Àmín. Àdìjú wa. Mina mi onukun mi dùn. Láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Mi kò sì máa o. Àdìjú wa. Mina mi onukun mi Láti dùn. lọ gbàdúrà. Mina ihò rẹ̀. Wọ́n bẹ ní ọ̀sánlẹ̀ yìí. Ń fẹ́ ìròyìn jáde. Èní ni ọjọ́ àkọ́kọ́. Èyí pépé ẹba sí àṣà Èní títán. ni ọjọ́ àkọ́kọ́. Pépé ẹba sí àṣà títán. Èní ni ọjọ́ àkọ́kọ́. Mo bẹ̀ ẹ́. Mvewe. Má ṣeré. Mata ehun blo. Lórúkọ Jésù. Nko Jésù. Ìyanu àkọ́kọ́. Yero jawu tita. Ìyanu àkọ́kọ́. Jawu tita. Ìyanu àkọ́kọ́. Jawu tita. Ìyanu àkọ́kọ́. Jawu tita. Ó máa bá ọdún ọ̀sánlẹ̀. Awewe jaye. Mo ní ìyanu àkọ́kọ́. Jawu tita. Ìyanu àkọ́kọ́. Jawu tita. Ní orúkọ bàbá. Nko to Àti ọmọ. Tobi to. Àti ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n Ó yá. Ó yá. Ọwọ́ dà. Alọ́tún èlò. Fọwọ́ kan mi bàbá mi, fọwọ́ kan mi o. Dídò. Fọwọ́ kan mi bàbá mi, fọwọ́ kan mi o. Láàrin ọ̀pọ̀ ènìyàn, fọwọ́ kan mi bàbá. Fọwọ́ kàn mí bàbá mi, fọwọ́ kàn mí o. Lọ́pọ̀ ìwé. Fọwọ́ kàn mí bàbá mi, fọwọ́ kàn mí o. Láàrin ọ̀pọ̀ ènìyàn, fọwọ́ kàn mí bàbá. Fọwọ́ kan mi bàbá mi, fọwọ́ kan mi o.
pẹ̀lú wọn. ẹ jẹ́ mẹ́rin méjèèjì sókè. Yẹra mi sí àlọ́ mi tàn lẹ́nu àgà. kọ́ kìkì orúkọ Jésù. Aládáwà ń kọ́ Jésù tán. ẹ̀mọ́ mímọ́. Ìgbà wíwò. lọ́wọ́ òbí ilé wa. Yẹ́dọ̀ tó lọ fún àpẹ tó ṣe mẹ́tọ́. ṣé o lè gbàgbé èyí sọ? Yẹ́dọ̀ nkọ́dá lọ mo fún fẹ́ wa. kó o pariwo tó tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ lọ. Yẹ́dọ̀ adídáwà fún kàmì àpá. má sì wọ́n ní àṣálẹ́ yìí o. Àpẹ tó yẹ wà wèjà yé. nítorí bí arúgbó tó ń bẹ lórí òkè yìí o. Torí mi àwọn àṣálẹ́ tó títò orí òkè yẹn. ọba wà lórí òkè yẹn. Màmá rẹ̀ tó títò orí òkè yẹn. pariwo orúkọ Jésù. Adídáwà ń kọ́ Jésù tán. arúgbó jẹ́. Àṣálẹ́ tó yẹ. arúgbó jẹ́. Àṣálẹ́ tó yẹ. arúgbó jẹ́. Àṣálẹ́ tó yẹ. lọ́wọ́ òbí ilé wa. Yẹ́dọ̀ tó àwọn. lọ́wọ́ òbí ilé wa. Yẹ́dọ̀ àwọn àwọn. lọ́wọ́ òbí ilé wa. Yẹ́dọ̀ àwọn àwọn tó tí fi mo sì rí sí. Dèjà yìí tó. ẹ̀rọ fún àmọ́tẹ́lẹ̀. Tọ́mi tó. ẹ̀rọ fún àmọ́tẹ́lẹ̀. Tọ́mi tó. lọ́wọ́ obìnrin wa lọ́wọ́ obìnrin wa tí mo sì ní fún arúgbó ọjọ́ arúgbó ọjọ́ arúgbó ọjọ́ ó yẹ fàmíjáde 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 olúwẹlẹ Amen. ìgbọràn ọmọ mi lọ. Ìdánlá wọnú mi lọ. Ìdánlá. ìgbọràn ọmọ mi lọ. ọmọ mi lọ. ọmọ mi lọ. Kristi olúwẹlẹ Amen. ẹ jẹ́ máa bọ̀ níwájú. Yẹ́rọ mi ní sẹ́kọ́ fìlè. àwọn yẹn ń bí yìí. Yẹ́rọ tẹ́mẹ́tò fìlè. wọ́n sọ fún dábàá ẹ lọ sí ibi òkè. aleluya Hallelujah. aleluya ẹ Hallelujah. jẹ́ parapọ̀ sí ojú kan. Yẹ́rọ mi nínú kwa mi pé mi dẹ́. àwọn ọmọ kan náà ṣàlẹ́yìn o. Màmá òjá dáhùn mi lẹ́lẹ́ àgọ́tọ̀ ìjà ẹ yẹn. máa tún àdúrà rẹ mọ̀. Yẹ́rọ mi náà bọ̀ dẹ̀ lọ́wọ́. ó máa pariwo orúkọ Jésù Aládáwà ń kọ́ Jésù. ní ìgbà mẹ́ta. Tí òwúrọ̀ tán. arúgbó ọjọ́ Fún àṣálẹ́ tó. arúgbó ọjọ́ Àṣálẹ́ tó. arúgbó ọjọ́ Àṣálẹ́ tó. lọ́wọ́ òbí ilé wa Tó àwọn àwẹ̀ tó ṣe. lọ́wọ́ òbí ilé wa Àwọn àtọ́jẹ fún lọ́wọ́ òbí ilé wa Yẹ́rọ àwọn àtọ́jẹ ayé ayé òbí wa yóò pẹ̀sẹ̀ ṣe tí. olúwa ilé tá a gbà Òwúrọ̀ yìí mi ó tó olúwa yí ilé mi. tá a yé mi gbà Yí mi ó tó yí mi. olúwa ilé tá a yé mi gbà. Yí mi ó tó yí mi. Pablo de Sandaria, Ricardo de Sandaria, Sandaria. Ó ń dùn mí, ó máa ń dùn mí o. Bìbẹ́ náà mi. Ogun wáyé mi kò fún mi lọ́rọ̀ sọ, ó ń dùn mí o bàbá Jésù Olúwa. Amen. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Ayé rẹ̀. kò sí bó ṣe dára tó, Yẹ́rọ ẹ máa dòde àyàn pọ̀n. kò sí bó ṣe mọ̀ ọ́ ṣe tó, Yẹ́rọ kò sídìí àyàn bá sí gbọ̀n. kò sí bó ṣe ní ìyẹn tó. Yẹ́rọ kò sídìí ànádó mẹ̀sì ànádó mẹ̀sì sínú Obì rẹ̀. tó wà tó ń bá olùyàgò. Yẹ́rọ àwọn adé tí mo tòwì wé tòwè. Àgàgà wa tá a wá láfíríkà. Yẹ́rọ mi mẹ̀lẹ́ tó mẹ̀wì ìgbà tí. Ojú tó bí ní orúkọ wa. Yẹ́rọ àwọn àti wa iná yìí ń kọ̀ mí tán. Pariwo orúkọ Jésù. Yẹ́rọ ní táwọn ẹ̀kọ́ Jésù tán. Ogun tó ṣẹ́gun àwọn ọmọ ológun nínú rẹ̀ mi. Yẹ́rọ àwọn àdéhùn pàpà ẹ̀ bá sì kí gómìnà tó tó pẹ́ tó ṣe mẹ́. Ogun tó ṣẹ́gun àwọn ọmọ ológun nínú rẹ̀ mi. Yẹ́rọ àwọn ayé kan àdéhùn pàpà kí. Ilé Olúwa. Wẹ́yàwó tọ́ ẹ. Ilé Olúwa. Wẹ́yàwó tọ́ ẹ. Ilé Olúwa. Ìwẹ́yàwó tọ́ ẹ. Ẹ̀yà sínú rẹ̀.
iná olúwa o iná olúwa o iná olúwa o iná olúwa o ìmọ̀tò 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 Jésù olúwa. Amen. Lórúkọ Jésù òní wá lásán. Lórúkọ Jésù tó mi àmà wá tàtà. Ǹjẹ́ o mọ̀ wípé Ayédọ̀. àkórí púrọ̀mù yìí Yédọ̀ ó kò mí tán programme tán. kò gbọdọ̀ bá mi wọnú ọdún tuntun. Ẹ máa dọ́nà kó tó mi bí ọkọ̀ yọ̀yọ́ mẹ́. Ojú àdúrà ni. Yédọ̀ òjìkùn òde Ojú tán. àdúrà ni. Yédọ̀ òjìkùn òde tán ẹ̀. Ẹ̀yàn mi ní ọ̀lẹ́jà tètè dé. Yédọ̀ mẹ́mí tó lẹ́ bẹ́ẹ̀ náà mi dé máa yà wá. Kó dá ọ dúró. Yédọ̀ ǹdẹ́ pẹ́pẹ́ ní máa kúrò nínú ìbùrọ̀. Ẹnáwó yín méjèèjì sókè. Ìdílé ọ̀lọ́ mi tán ọ̀rẹ́ kótó àgà. Hallelujah. Hallelujah. Jẹ́ kí n pa ọ lẹ́rìn-ín. Yédọ̀ àdìkẹ́ máa dọ̀nù kíkọ́ yẹn rà wẹ̀. Wọ́n lọ síbi àdúrà. Yéyí dẹ̀ sí tẹ̀mẹ̀. Wọ́n bá ní ẹ lọ já ẹgbà. Yédọ̀ mi bá ò bá pọ́n. Ìwọ ogun ayé mi jáde wá. Yédọ̀ yẹ́gbò àwọn gbẹgbẹ sáṣetàn tó wá. Bòdá wa. Yédọ̀ òfófó mi tán. Tó rò bóyá ogun mọ táìtì. Ogun ọmọ bẹ́ẹ̀. Ebe sí lọ o àwọn àyàn ebe sí lọ o kò ká kílábàtì àbí Níbi tí àwọn èèyàn ń ná ilẹ̀. Yédọ̀ fílẹ̀ mẹ́lẹ́tọ̀ Wọ́n ń ná ilẹ̀. àyíká hóte. Òun ná àkọ́kọ́. Yédọ̀ wọ́n hò títà. Ó ná èkejì. Ẹ̀wọ̀ àwẹ̀tọ̀. Ó ná ẹ̀kẹta. Ẹ̀wọ̀ àtọ̀ngàn. Ó ní nonsense. Àyíká ètè. Bó ṣe délé ní àárọ̀ ọjọ́ kejì. Yédọ̀ àdé ẹ̀jà wẹ́gbẹ̀tọ̀ àyọ̀ Ìyá ìbá wípé ìyá ẹ̀tàn dọ̀. olówó orí mi. Yédọ̀ àsúté. Ó ti dé. Àwọ̀wẹ̀. Tí ó dé dáadáa. Àwàkàntì. Ṣùgbọ́n lóru àná. Àṣìgbà tó sọ̀tàn Ẹgbàá mẹ́ta kan bà mẹ́. Ọba àtọ̀ndẹ́rẹ́ jẹ̀gò. Ẹ pariwo. Mi dáwà. Alani tó ń fi ogun jà mí. Mẹ́rin mẹ́rin ṣe àwọn aboto funfun Tó mi náà. tún kí mi pẹ̀lẹ́. Mo sọ̀rọ̀ nùdọ̀ tó bí wà tẹ́tẹ́. Alani tó ń fi ogun jà mí. Mẹ́rin mẹ́rin ṣe àwọn apanu Tó fún tún mi. bá mi wá solution. Bó tó òta wa ta dọ́nà bá Alani mi. tó ń fi ogun jà mí. Tó tún bá mi wá solution. Wọ́n fọ́tò àlìdí ẹ̀. Ọlọ́run ṣẹ̀dá mi. Ọ̀máwò tẹ́tẹ́. Tó máa tú àṣírí rẹ̀. Àìsàn tó máa tú àṣírí rẹ̀.
Títí kò mú àtẹwọ́ rẹ. Mianu kubo ti asi pẹ̀tù. Polongo ara rẹ káyé gbọ́. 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 Káyé gbọ́. Àdúrà kejì lélẹ́yìn. They are regarding. Ó máa ju apájú ẹsẹ̀. Yẹ̀rọ aná yin àfọ̀pá lọ́pọ̀. Nínú àwọn aláṣetì ènìyàn. Yẹ̀rọ omeno wa mawado meno blo mawado tanale. Jẹ́ kí n sọ fún ẹ, ayé tá a wà yìí. Yẹ̀rọ ayọ̀dẹ mi ti tẹ. Àwọn kan wà tó yẹ pé wọ́n ti parí láyé. Yẹ̀rọ mẹ́lẹ́ bọ́lá tí bọ̀ yóò fò ètò tó gbẹ̀rẹ̀ mẹ́. Wọ́n kàn ń pretend ìfiṣèyí tó kù ni. Wọ́n kàn ń ṣe. Yẹ̀rọ malẹ́jì àìhànlọ́tàn bá yíwẹ̀. Ó ti tẹ́ fún wọn sá. Yẹ̀rọ ètò Ó bọ̀. ti tẹ́ fún wọn mà. Ètò Tó o bá bọ̀. sì rí wọn. Ní àmì mọ̀ yé. Wàá rò wípé wọ́n ní ọjọ́ ọ̀la ni. Yà bẹ̀ dìrọ̀ yèdò sọ gòdò ẹ̀ sí. Ẹ pariwo. Anadakwa. Olúwa. Kúrúnà yè. Láàárín àwọn aláṣetì ènìyàn. Yẹ̀rọ chẹ́chẹ́ mẹ́nu búlọ̀bù mọ̀nà Láàárín bọ́lẹ̀. àwọn tí wọ́n ti parí. Mẹ̀rẹ̀ ètò ògbélẹ̀. Tí mo wà. Enti te. Olúwa fi àánú fà mí jáde. Ayé dàbílá ń dọ̀dọ̀ mi tán. Àánú fà mí jáde. Dàbílá ń dọ̀dọ̀ mi tán. Àánú fà mí jáde. Dàbílá ń dọ̀dọ̀ mi tán. Amen. Sórí programu yìí Programme yìí. kò sí fún gbogbo ènìyàn. Yẹ̀rọ ẹ̀ máa tí iná mẹ́lẹ̀ po. Ṣé mo bá wọlé bá sọ? Kò sí fún gbogbo ènìyàn. Yẹ̀rọ ẹ̀ máa tí iná mẹ́lẹ̀ po. Àwọn tí programu yìí wà fún ni. Mais programme yìí tí iná rẹ̀ Àwọn dọ̀. tí ojú ń pọ́n. Mẹ̀rẹ̀ ẹ̀nu kúrò mi bíà. Àwọn tí ayé dè. Mẹ̀rẹ̀ ẹ̀kọ́ àìhàn Àwọn ọ̀la. tó sì ń retí ọwọ́ Ọlọ́run. Yẹ̀rọ mẹ́tò nukúndó Àwọn tó sì àlọ́kúrò ń retí ìyanu kan láti ọ̀dọ̀ Ọlọ́run. Yẹ̀rọ mẹ́tò nukúndó jáwùdé sọ̀ máa Àwọn sí. tó ń retí agogo ayọ̀ kò lù. Yẹ̀rọ mẹ́tò nukúndó ìbásí gan yóò Àwọn tó ń jáwùdé retí láti jáwùdé. borí òòtá wọn. Yẹ̀rọ mẹ́tò nukúndó náà tó Lórúkọ Jésù. Tòyìnkọ̀ Jésù. Àṣẹjáde. Yẹ̀rọ àṣẹtọ́. Àṣẹjáde bí májèmọ́. Apá láti borí òòtá rẹ. Yẹ̀rọ kí wọ́n náà tó dúró kó tó tó Láti di. borí òòtá rẹ. Kí wọ́n náà tó Òun dúró kó yá tó gbà tó á. di. Wọ́n bí ọwọ́ sínú rẹ̀. Anazi àròrò wò tó ẹ̀mẹ̀. Wọ́n bí ọwọ́ sínú rẹ̀. Anazi àròrò wò tó ẹ̀mẹ̀. Tí wọ́n dẹ́rù fẹ́ kó gbà dáadáa. Njìlóra ní kòrè lọ́gàn. Gbà dáadáa o. Kòrè lọ́gàn jí. Ẹ máa pariwo orúkọ Jésù. Mi tó àkùnìkọ̀ Jésù. Irú àwọn àdúrà bẹ́ẹ̀. Yẹ́rọ dẹ̀ mọ́ kọ́lẹ̀. Ó kì í gbà kí wọ́n lajú lẹ̀. Yẹ́rọ ẹ̀mọ́ wọlé ẹ̀mọ́ hunkúrà Káwọn yìí. lọ lajú lẹ̀. Yẹ́rọ hunkúrà yìí. Àwọn etí ẹ bẹ́ẹ̀ ni o. Àtẹ̀wé mọ̀ ẹni Ẹ ẹ̀mọ́. bí ọwọ́ náà ìkọ̀lẹ́. Yẹ́rọ mi sí àwọn ọdún àtẹ̀kọ̀ mi tán ti dé. Mi dákwá. Ẹrù àjòjì. Yẹ́rọ àgbàjọ́ náà. Ẹrù àjòjì. Àgbàjọ́ náà. Tó dààmú ìbò mi. Déèdò tó kíláà tó kìí Ẹrù ṣe. àjòjì. Yẹ́rọ àgbàjọ́. Ẹrù àjòjì. Àgbàjọ́ Ó náà. sọ mí di oníyẹ̀yẹ́. Èsè mi lẹ́sùn pẹ̀tọ́ Ẹrù ìgbọ́dọ̀. àjòjì. Yẹ́rọ àgbàjọ́. Ẹrù àjòjì. Yẹ́rọ àgbàjọ́ Ó náà. sì làálàá mi ṣòfò. Èsè wòsùn ṣe tó Kí ló ń ṣe nínú ayé mi? Ẹtí àtọ̀ ìwà tó gbà sáńtà. Ẹyà tán. Jálè. Ẹyà tán. Jálè. Ẹyà tán. Jálè. Ẹyà tán. Jálè. Ẹyà tán. Ẹrù àjòjì. Ẹ pariwo ẹrù àjòjì. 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 Jáde! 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 Jésù ló ń lé.
tó parí kò dẹ̀ dé fún yìí. òun náà ló máa tún gbà. ẹni lọ́ọ̀yà bá tó wò. bá ti ń gbà ní àtọ̀ ìwò. wípé o kúrò níbi tó wà yẹn. yẹ́rọ mọ́ra tó fi ya tètè. tó lè máa fọwọ́ gbá ikùn rẹ̀. wà náà sí àlọ́mùná kí n wà tọkọ náà. àwọn tó fi wà tọkọ. àwọn kankan wà. ǹdẹ́rẹ́ tì. tó wà nínú àgọ́ ara rẹ̀. bẹ́ẹ̀ tí tó àgbàsà tó mẹ́. àwọn kankan wà. ǹdẹ́rẹ́ tì. tí wọ́n fi pamọ́ sí àgọ́ ara rẹ̀. yóò ṣe kókó tó àgbàsà tó mẹ́. àwọn kíni yìí wà níbẹ̀ tó jẹ́ wípé. ǹdọ́rẹ́ tí tó fi nẹ̀. kó o máa fi wà kó o máa fi ogún ọdún ìní sa ilé. yẹ́rọ àní sí òpè kan tó wẹ̀sùn kan. àwọn sọ pé irọ́ ni máa bá bọ̀. yẹ́rọ làálùú yà náà mi mọ̀tò fi nẹ̀. àwọn agbára kan wà nínú ayé rẹ̀. yẹ́rọ kí wọ́n dé tó gbẹ̀sán tó mẹ́. kò sí bó ṣe ń làágùn tó. kò sí ìdí àtò tẹ́jẹ̀ kò sí kan. bó ṣe ń tiraka tó. yàtọ̀ kan tó kan. òfò náà ló ń bá bọ̀. ọ̀fọ̀ tọ́lá àrùn mọ̀tò fi àwọn nẹ̀. agbára yìí ló sọ pé kò lè ṣe é ṣe. yẹ́rọ kí wọ́n rẹ̀ ẹ̀dọ̀ ẹ̀ máa. ẹrù àjèjì ni wọ́n. yẹ́rọ àgbàjọ́ ẹrù àjèjì ni wọ́n. yẹ́rọ àgbàjọ́ wọ́n rẹ̀. fi inú ayé abú yẹn ṣe bùbé. yẹ́rọ ìjẹ́ gbẹ́tọ́ tí a gbà sáwọn tó bá wọ́n fi sí inú ayé òfin abú yẹn ṣe bùbé. yẹ́rọ ìjẹ́ ìnáwó ilẹ̀ sí gbà sáwọn tó bá yí òfin ìdọ̀rọ̀ bíbélì dọ̀rọ̀ ó wà ní ojú kan. ètò tẹ̀rù kúlọ̀ kò bẹ̀ lè lọ kò lè bọ̀. ẹ mà gán yé mà gán nítorí wá pé ẹrù àjèjì ń bẹ ní ayé lórí rẹ̀. àgbàjọ́ ló tó gbẹ̀sẹ̀ ẹ pariwo ká. mi dáwà tó o lọ́wọ́ bá dé kọ́ríta yẹn. ní àjẹfẹ́ wàá dọ̀rọ̀ máa fò wàá máa jọwọ́. wọn náà tó lè jáde lọ́dọ̀ tó a. jáde jáde jáde. ẹ pariwo orúkọ Jésù ní ìgbà kan. dàpá nǹkan Jésù tọrọ. ọlọ́run àwọn bàbá wa. ẹrù òótọ́ mi tán lẹ́tàn. ẹrù àjèjì. àgbàjọ́ nínú ayé ẹ̀gbọ́n. gbẹ̀sẹ̀ ṣe mẹ́. ẹrù àjèjì. àgbàjọ́ nínú ayé ẹ̀gbọ́n. gbẹ̀sẹ̀ ṣe mẹ́. ẹrù àjèjì. àgbàjọ́ nínú ìgbéyàwó ẹ̀gbọ́n. tó o gbòòrò àgbàwí ṣe mẹ́. nínú iṣẹ́ mi. tó àsán ṣe. kí ló ṣe. táwa kí ló ṣe. táwa kí ló ṣe. bẹ́ẹ̀ lọ wá. oyè jáde oyè jáde oyè jáde àbíyá. má sọ̀rọ̀ má sọ̀rọ̀ má sọ̀rọ̀ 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 ẹ̀yọ̀ kìkì. Jáde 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 ẹlẹ́dẹ̀tì jáde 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 ẹlẹ́dẹ̀tì jáde ẹlẹ́dẹ̀tì jáde ẹlẹ́dẹ̀tì jáde ẹlẹ́dẹ̀tì jáde ẹlẹ́dẹ̀tì jáde ẹlẹ́dẹ̀tì jáde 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 sọ̀rọ̀ sọ̀rọ̀ jáde jáde ẹlẹ́dẹ̀tì jáde jáde. kí ló dé jágbọ̀n ṣẹ̀ṣẹ̀ mi tán wáyé. Hallelujah. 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 ẹ kọ́ ọ méjì sókè. wà á ní orúkú tó e. wọ́n dojú rẹ̀. aláwọ̀ ni kò ní ìfẹ́. yẹ́rẹ́ kan ẹ jádọ̀ tó o jàyè. arúgbó ló fẹ́ kí ọ ní ọ̀sán lẹ́yìn. nígbà mi àwọn àgbàlá tó jádọ̀ tó. ó kọ́ ọ́ ọgbọ́n rẹ̀ kọjá. báwo jẹ́ gbọ̀n gbẹ̀sán tó mi wọ́n. ojú ẹ̀kọ́ ìnáwó rẹ̀ yẹ́rẹ́ adé sunukú tó bẹ̀. yẹ́rẹ́ ọ̀hún tó ìgájí. arúgbó sundalia àárí ìtẹ̀fẹ́rẹ́ ọmọ sundalia ọmọ sundalia rúndé kárí ọmọ sundalia arúgbó rúndé sundalia rúndé kárí araba sundalia sundalia dídí kọ́ ọ̀làmì rẹ̀ sílẹ̀ rúndé kárí ọmọ sundalia wọ́n bá rúndé kárí ọmọ sundalia dídí lọ́mọ sílẹ̀ lọ́mọ sílẹ̀ rúndé kárí ọmọ sundalia onímọ̀tẹ̀mọ́ ọlọ́run tó ń lọ yóò fi ọ̀rọ̀ ṣiṣẹ́ rẹ̀ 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 ṣiṣẹ́ rẹ̀. Yes, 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 yes,
laba linda kariya da kinda koba linda ne ka fara da fadiya sha kò sí ibùdó tí àkọ́tún gbọ́ ìrọ́lọ́ ìrọ́lọ́ gbogbo ẹ̀lúta ìrìndọ́ búndà káríọ̀dà súnmọ̀ náà tí olúwa nílẹ̀ tí ẹ̀kọ́ náà ayé ẹ̀tọ́ orúkọ bí sórí ẹ̀ torí pé kò gbé fọ̀mù náà pé ó sì pé tàbí ìṣòro ní ayé ìkúrú ìkúrú ẹ̀kúrú náà.
Nínú ìrìnàjò yẹn, ọwọ́ náà máa gba ìjà. Ẹnikẹ́ni tó ń fi ọfà ikú lé ọ kiri. Ẹnikẹ́ni tó ń fi ọfà ẹ̀sìn lé ọ kiri. Irú ẹni bẹ́ẹ̀ lóru ẹ̀nẹ́. Olúwa ta ẹ́ ní ọfà wèrè. Ayé rẹ̀ dára. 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 Ẹ jẹ́ kó sí àyè wa. Mi tẹ́mi tán lẹ́nu. Kó tó di pé àwọn bàbá wa gba ọrẹ fún wa tó máa sùn fún wa. Bàbá mi tán náà yí mi náà bọ̀ náà tó náà. Àwọn bàbá wa mi. Ti ọ̀tọ̀ mi tán. Hallelujah. Hallelujah. Pastor jẹ́ ẹlẹ́jọ́kọ̀. Ẹ la jókòó. Pastor, go and sit down. Hallelujah. Hallelujah. So gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orí òkè la mọ̀ ní orí òkè ṣe ló gba agbára àdúrà. Yẹ́rọ o sọ èjì wa ń sọ kíkún náà ò dẹ̀ tán. Ó wà káàkiri ni. Yẹ́rọ ẹ tí pé. Ó wà lórí àwọn tá wà ní àwọn kan wà lórí yìí tí wọ́n wò wá. Ìràmẹ́lẹ́lẹ̀ tó fìdí ìdàbò pípọ̀n mi hàn. So tí wọ́n dé wò wá báyìí. Yẹ́ pípọ̀n mi lè. So bákan náà. Yẹ́rọ àdókù. Ìwọ tó fẹ́ láti darapọ̀ ẹgbẹ́ ṣe. Ìwọ tó fẹ́ láti darapọ̀ wa lórí WhatsApp. Yẹ́rọ yẹmẹ̀rẹ̀ ìjànà kọ́ àmì tó WhatsApp. So àwọn WhatsApp number ó ń bẹ lójú tẹlifíṣàn. Yẹ́rọ WhatsApp rẹ etí tó tẹlifíṣàn jù. Ẹ̀yin tá ẹ fẹ́ darapọ̀ wa lórí Facebook. Mímẹ̀rẹ̀ mi jànà kọ́ àmì tó Facebook. Láti máa wò wá láti máa follow wa láti máa wò wá ní online báyìí. Bọ̀bọ̀ jọ́nà kàn mí kọ́nu kúkọ̀ lé. Òkè ní Facebook ó wà lójú tẹlifíṣàn. Yẹ́rọ Facebook mi tó lo tẹlifíṣàn. Ayé ló wà lórí YouTube. Mímẹ̀rẹ̀ jà kàn mí tó YouTube jì rẹ̀. Ó wà lórí sórí YouTube lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé mi yìí YouTube jí? Iṣẹ́ yìí wà lórí YouTube. Yédọ̀ àtẹ̀bísán yẹn ti tó YouTube jí. Kò bẹ́ agbára àdúrà. Nédọ̀ àti kò bẹ́ kí kún òde kan. Ẹ máa bá a pàdé. Mi náà mọ̀ ẹ̀. Bákan náà, ìsọjí yìí. Ìsọjí he. Òjò àdúrà ni o. Yédọ̀ òjì kò dẹ̀ tán ẹ̀. Òjò àdúrà ni o. Òjì kò dẹ̀ tán ẹ̀. Olúwa má jẹ́ ó bá mi wọdún tuntun. Ìdààmú, ìpọ́njú, wàhálà, gbèsè, àìríṣẹ́. Lórúkọ Jésù kò ní bá wọdún tuntun o. A ní láti kọ̀ ọ́ sílẹ̀. Ìdóná gbẹ́dà yìí. A ní láti pínyà pẹ̀lú rẹ̀. Ìdóná mákò èkó. Fún díẹ̀ yìí. Ẹ jẹ́ àmúra láti rìnrìn àjò àdúrà. Yẹ́rọ mi ní wúlẹ̀ àwọn náà tó ti. Àwọn èèyàn ń bọ̀. Mẹ́lájà mọ́. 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 Lórúkọ Jésù. Torí pé o wà lára àwọn ẹni àkọ́kọ́. Nítorí àti tòmẹ̀ títán lẹ́bẹ̀ẹ́. Ìyanu àkọ́kọ́. Yẹ́rọ jáwù títán. Ìyanu àkọ́kọ́. Yẹ́rọ jáwù títán. Ó dá ẹ̀rí àkọ́kọ́. Olúwa yọ̀ǹda ẹ̀ fún ọ. Olúwa yọ̀ǹda ẹ̀ fún ọ. Ẹ ò ní ṣe lásán. Ẹ ò ní ṣe lásán. So ẹ fi tọ̀wọ̀tọ̀wọ̀. Ọ fi pe ìránṣẹ́ Ọlọ́run. Àwọn pásítọ̀ àwọn bàbá wọn ní Olúwa. Ìyọ̀tọ̀ mi tó tèyí sí mi. Pásítọ̀ Samuel. Yọ̀rọ̀ pásítọ̀ Samuel. Láti wá bá wọn gba ọrẹ. Ní ayé ní nánà mi. Wọ́n á dẹ̀ gbàdúrà ìparí fún wa. Bẹ̀rẹ̀ náà wò dẹ̀ fífó náà mi. So a dẹ̀ sórí ọ̀fẹ́. A máa lé lé wa. Ẹrí mi ò ṣe gbọ́. Lórúkọ Jésù yóò dára fún wa. Ẹ jẹ́ máa pàṣẹ wọn nígbà tí wọ́n ń bọ̀. Yóò pẹ́. Amen. Amen. Hallelujah.
ẹ dára. Lótìtọ́ lótìtọ́ lẹ dára. Lótìtọ́ lótìtọ́ lẹ dára. Lótìtọ́ lótìtọ́ lẹ dára. Bàbá ẹ dára. Mo láyọ̀ pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ t'Olúwa. Mo láyọ̀ pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ t'Olúwa. Mo láyọ̀ pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ t'Olúwa. Mo láyọ̀ pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ t'Olúwa. Mo láyọ̀ pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ t'Olúwa. Mo láyọ̀ pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ ti Jésù. Pé mo jẹ́ t'Olúwa. Amen. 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 Kí Olúwa kó ṣàánú fún wa. Àmín o. Ó fẹ́ gbàdí láti rọ̀ wá Jáde mi. láti gbà wá níyànjú. Ẹ̀dọ́ mi jáde ọ̀hún kílódé náà mi. Má ṣe wà ń bí bẹ́ẹ̀. Yẹ̀dọ̀ anímọ̀nà fi mọ́ ọmọ blo. Wọ́n sọ pé òjò àdúrà ni. Yẹ̀dọ̀ òjì kò dẹ̀tàn ẹ̀. Orí ọ̀rọ̀ tí wọ́n gbé jáde láti fi ṣiṣẹ́ nú ọ̀sẹ̀ yìí. Yẹ̀dọ̀ ó dé èsè tán náà tó wà sọ́tò sẹ́yìn mẹ́. Kí ni wọ́n pè é ẹni tẹ́nìkan kọ́ sọ fún mi? Yẹ̀dọ̀ mẹ́rọ̀kọ́ ní Kò gbọ́dọ̀ bá mi ṣe kí ni? ẹ máa dáná pé dọ́mi bí ọ́ pé yọ̀yọ́ mẹ́. Sọ ma pé àwọn àgbà Yorùbá ní ohun tá à ń fi ń dá ogun dúró. Yẹ̀dọ̀ mẹ́kọ́ àwùjọ bá tán lẹ́dọ̀ mi wíwẹ̀ jọ́nà dún àwọn àké. Ohun tá à fi ń dá ogun dúró pé ogun dúró jẹ́. Dọ́ àwọn àna tẹ kú ìdán. Kò tó ètí ogun bá wọlé tí ó kó lọ lọ́wọ́ ẹ̀. Yẹ̀dọ̀ ẹ máa sọ nínú àwọn bí ọ́ pé gbèbó dènà bẹ́sùn àti ìwé máa sọ. Ọjọ́ múra sí ọ̀rọ̀ ara ẹ̀. Yẹ̀dọ̀ lẹ́hùn náà tó kó gbẹ̀sán tó ètò kò. Ní ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Yẹ̀dọ̀ ọmọ jáde ọ̀hún gàmọ̀. Ó yá fọwọ́ lé àyà rẹ̀. Yẹ̀dọ̀ ayé sí àlọ́dọ̀ àkọ́kọ́ èmi. Bàbá ní orúkọ Jésù. Àmín. Àmín ti pásọ̀ ni ẹbí ti Yẹ̀dọ̀ àmì Jésù. pásọ̀ ní ẹ̀yà àbí àmì Jésù. Bàbá ní orúkọ Jésù. Ẹ̀ẹ́dẹ̀jú. Bàbá ní orúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ ti jáde báyìí. Kótó òótọ́. Ó tún àkókò láti máa lọ sí ilé báyìí. Yẹ̀dọ̀ gan ho àmì jẹ́wé gbè. Mo gbàdúrà, N kò dẹ. mo sọ tẹ́lẹ̀, N dọ̀dọ̀ dá yìí. àdúrà tí o ti gbà níbí. Ó dẹ̀dẹ̀ àwọn òtò fi. Gbogbo elénìní Yẹ̀dọ̀ àdó ẹ̀dọ̀dọ̀ bẹ̀tẹ̀. tí ó lè dá ọ dúró Dèéná dó ètè. níbodè Tó aliokra. ayé. Tó gba aliokra ò àìhàn tán. Idà Elédùmarè kó bá wọn. Idà Elédùmarè kó bá wọn. O ti wá síbí, Àwọn afi. o ti fẹsẹ̀ kan bí, Àwọn ìzákọ̀dọ̀ fi. o ti béèrè, Àwọn odò wá. o ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn sè máa ń hó. Dandan ni kókó dára fún ẹ lórúkọ Jésù. Mo ní dandan ni kókó dára fún ẹ lórúkọ Jésù. Mo ní dandan ni kókó dára fún ẹ lórúkọ Jésù. Ohun tó ti béèrè Ìwà ọ̀bíọ́. lórúkọ Jésù. Kọ̀ Jésù mẹ́. Èdìdí ọ̀run ó rọ̀ mọ́ lórúkọ Jésù. Àṣẹ ọ̀run rọ̀ mọ́ lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ ìdìdí náà ó rọ̀ mọ́ lórúkọ Jésù. Bàbá mo gbàdúrà fún ọrẹ àwọn ọmọ rẹ. Àṣà ti kọ́ wípé ẹ má ṣe wá síwájú mi lọ́wọ́ òfìfo. Fún ìdí èyí, Olúwa mo súre sí ọrẹ náà. Bàbá ẹ súre sí lórúkọ Jésù. Ọmọ ẹ súre sí lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ẹ súre sí lórúkọ Jésù.
àwọn tí ò ní lónìí ẹ̀mí mímọ́ olúwa yà wọ́n lẹ́nu àwọn tó ti fi sílẹ̀ ọ̀pọ̀ lórúkọ Jésù olúwa fi rọ́pò fún wọn. Bàbá àwọn ẹ̀mí mímọ́ mo gbàdúrà fún àwọn ikọ̀ àti ìríjú rẹ tó ti lò. Bàbá bọ́lẹ́dẹ bá yìnbọn àtúnkì ẹ̀mí àwọn ọ̀run olúwa kó tún yín kì lórúkọ Jésù àti ògùnfọ̀ ẹ̀ńtẹ́pẹ̀tì méjèèjì ọ̀run kó tún yín kì lórúkọ Jésù ayérayé kó tún yín kì lórúkọ Jésù ẹ̀yin akọrin ayérayé kó tún yín kì lórúkọ Jésù olúwa iṣẹ́ ìránṣẹ́ tọ̀la mo gbàdúrà lórúkọ Jésù ju tòní lọ ẹ̀mí máa fara rẹ hàn ju tòní lọ ẹ̀mí máa fara rẹ hàn bàbá dúpẹ́ pẹ́ ti gbọ́ àyìn ológun pẹ́ ti ṣe ògo ni forúkọ yín ògo ni forúkọ yín Jésù agbára wa jẹ́ ká tẹ́ ọ síwájú jẹ́ kí olúwa fẹ́ Jésù Kristi olúwa wa ìfẹ́ mímọ́ ti Ọlọ́run ìdàpọ̀ tí ẹ̀mí mímọ́